lórúkọ Jésù gba ìyìn wa, ògo ni forúkọ Ọlọ́run. Ìyìn ògo yẹ ọ́, ìwọ lọ́lọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìwọ lọ́lọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, ìwọ lọ́lọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìwọ lọ́lọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, ìwọ lọ́lọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìwọ lọ́lọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. I say the Lord goodness, His mercy and compassion. I say the Lord goodness, hallelujah, praise the Lord. His mercy I say the Lord goodness, hallelujah. I say the Lord goodness, His mercy and compassion. I say the Lord goodness, hallelujah, praise the Lord. His mercy and compassion. I say the Lord goodness, hallelujah. Oh Lord, you are been so good, you are so good to me. Oh Lord, you are excellent in my life every day. Oh Lord, you are been so good, you are so good to me. Oh Lord, you are excellent in my life. Hallelujah. Mercy and compassion. Hallelujah. Say Jésù, kábíyèsí rẹ̀, arúgbó ìgbàanì, àwa yìn ọ́ Bàbá. Kábíyèsí rẹ̀, arúgbó ìgbàanì, àwa yìn ọ́ Bàbá. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ l'Olúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ l'Olúwa. Bàbá. Bàbá o. Lórí gbogbo ènìyàn. Lórí ìjọ lọ́run.
Our gracious Father, we thank you. We bless the name of the Lord for everything that I've done alive this morning. Receive all praises in the name of Jesus. Amen. Receive all thanksgiving in the name of Jesus. Amen. We thank you for where we are coming from. We thank you for Ita. These are Ebenezer, where he helped us to receive all praises in the name of Jesus. Amen. We give glory, honor, adoration to the name of the Lord. This hour, take control in Jesus' name. Amen. This hour of morning of good tidings, take absolute control in the name of Jesus. Amen. For as many that be partaker of today's blessing, I pray the same power that are receiving here shall be flow all over in the name of Jesus. Amen. By the time that we finish today's program, we want to have every cause to glorify the name of the Lord in the name of Jesus. Amen. Thank you because it's done. Thank you, Holy Spirit. In Jesus' mighty name, I have prayed. Amen. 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 Jesus' name. Hallelujah. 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 Those that are watching me in life now, when the program of Morning of Good Tidings live, anyone that are watching me from Canada, US, America, Nigeria, I pray you receive abundant blessing today in the name of Jesus. Amen. So every lesson needs prayer now. Every family needs prayer. Every one of us needs prayer. Every church needs prayer. And I pray the prayer that we are going to pray today is that be answered in your life and in my life and everybody watching me right now in Jesus' name. Amen. I release the power of God upon us. The same spirit of the living God will answer us in the name of Jesus. Amen. So be rest assured. I want you to be sharing these programs to your friends on Facebook. Start be sharing so that they be the partakers of today's blessing. You will not be alone to be benefited from this program. So continue to be sharing it as you are watching me. Continue to be sharing it. I pray that God will bless you in Jesus' name. Amen. Gbogbo bí kíbi tá a bá wà lówùrọ̀ yìí tá a rí mi tá a wò mí wúrọ̀ ìgbàlè la wà lọ́jọ́ Sunday lákòókò kan náà láàárọ̀ kùtùkùtù láti lè ti gba àdúrà gbogbo ẹnikẹ́ni ènìyàn tó gbé lábẹ́ ọ̀run ló nílò àdúrà báyìí kò síbi tá a ti nílò àdúrà lórílẹ̀‐èdè nílùú kọ̀ọ̀kan ẹnì kọ̀ọ̀kan a nílò àdúrà sọ́wádẹ́ tí ń wo ẹ jẹ́ ká máa pín prógámì ká máa bẹ̀rẹ̀ sí ṣàìpá àwọn ọ̀rẹ́ wa lórí Facebook so kán lè jẹ́ alábàápín nínú prógámù òwúrọ̀ yìí àti gbọ́ wa tá à ń gbómi àtàtàdẹ̀ wà nínú ìjọ lọ́wọ́lọ́wọ́ báyìí mo gbàdúrà ìgbé ayé wa lórúkọ Jésù kò ní rí bákan náà mọ́ lórúkọ Jésù ìgbé ayé mi àti rẹ kò ní rí bákan náà mọ́ in the name of Jesus in the name of Jesus gbàtà parí program ọ̀rọ̀ yẹn èmi àti rẹ àádàlábòkun fún mo lè máa tẹ̀lé àádàlábòkun fún bẹ́ẹ̀ ni yóò rí o ògo ni forúkọ Ọlọ́run Jésù Kristi Olúwa wa àmín ẹ pàtẹ́wọ́ fún Jésù ẹ pàtẹ́wọ́ and let's be seated. Let's be seated. Hallelujah. Amen. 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 Today we are still continuing in our previous topic. Amen. We are still continuing in our previous topic. And I pray as you are receiving the blessing today, a great blessing shall be ours in Jesus' name. Amen. Amen. Breaking the yoke of a blood covenant. Breaking the yoke of blood covenant. Broken the yoke of blood covenant. In the previous 2 Sundays, we spoke concerning breaking of a blood covenant of animals. And they were also spoken concerning the breaking the yoke of a sexual covenant. But today, we are going
to the next topic of also breaking the yoke, but it's going to be a general one now. Lónìí a tún tẹ̀síwájú nípa bíba májẹ̀mú ti ẹ̀jẹ̀ náà jẹ́, ṣùgbọ́n ó máa wá jẹ́ ti gbogbogbò. So going to be a general Ó one. máa jẹ́ ti gbogbogbò. I pray this morning, Mo gbàdúrà lónìí. any covenant in your life Gbogbo májẹ̀mú nínú ayé rẹ. that have already made, Èyí tó ti dá. that your parents have already made for you, Èyí tí àwọn òbí rẹ ti dá nípa rẹ. it shall be broken this morning in Jesus' name. A ó bàjẹ́ lówùúrọ̀ yìí lórúkọ Jésù. It shall be broken this morning in Jesus' Yóò name. bàjẹ́ lówùúrọ̀ yìí lórúkọ Jésù. Gbogbo májẹ̀mú burúkú Every evil covenant tí kì í ṣe ti Ọlọ́run that is not from God, tó yẹ pé ènìyàn ló mú wá that was brought by human being, lónìí, Ọlọ́run ó máa ṣẹ́wọ̀lẹ̀. God will destroy them this morning. Lórúkọ Jésù, Ọlọ́run máa ṣẹ́wọ̀lẹ̀. God will destroy them this morning. Májẹ̀mú pọ̀ lónírúurú There are various kinds of covenants. nípasẹ̀ oúnjẹ jíjẹ awọnú májẹ̀mú, Through the food we enter into the covenant. nípasẹ̀ àwọn ọ̀rẹ́ wa awọnú májẹ̀mú, Through our friends we enter into the covenant. nípasẹ̀ obìnrin àti ọkùnrin awọnú májẹ̀mú, Through man and woman we enter into the covenant. nípa àwọn òbí wa tó bí wa sáyé awọnú májẹ̀mú. Through our parents that begot us we enter into the covenant. Torí pé ìgbà tí wọ́n bí wa nígbà tá a wà ní kékeré, When they begot us while from the childhood, ẹni tó wẹ̀ wá those people that bet us, a mọ̀ bóyá èèyàn rere tàbí èèyàn burúkú. we don't know whether they are good people or evil people. Àwa tá ti dàgbà díẹ̀ yìí, And we that we have grown up, ẹni tó bá ti wọ bí age of 40, 45, 50, 70 upward, and those people that were from age of 45 upward, ilé babaláwo náà bí wọn sí, they were being begot from the herbalist. ilé àwọn agbẹ̀bí àdúgbò. And they are from all these witches and wizards. Ṣàṣà ni àwọn tẹ́ pé wọ́n bí sí general hospital And it's only the few people that they gave birth to them from general hospital tàbí maternity home. or from maternity home. Ọ̀dọ̀ babaláwo tán bí wa sí yẹ, From the herbalist that they gave birth to us, ọ̀dọ̀ oníṣègùn tán bí wa sí yẹ, and from those witch doctors. a mọ nǹkan tán fi wẹ̀ wá, We don't know what they used to watch us. a mọ ọfọ̀ tó ń pè sórí wa. We don't know the kind of incantation that they made against us. Ìgbà tá a bá wá dàgbà tán, But when we are grown up, kí ni a máa ṣiṣẹ́ òdì lórí ayé wa. then it will now start to affect us negatively. Ìdí ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn ní ogun. That is why a lot of people have a battle. Àtàdé ti dàgbà díẹ̀ ogun pọ̀. And we that we have grown up a little, we have much battle. Ṣùgbọ́n àwọn tó ṣẹ̀ṣẹ̀ bí ní 30 years sísàlẹ̀ kankan, ọ̀pọ̀lọpọ̀ hospital náà bí gbogbo wọn sí. For those people that are from 30 years downward, they are being given birth to hospital. Kò ṣe pé bóyá àwọn náà wọn ò ní covenant, ṣùgbọ́n ó kéré sí ti ìgbà ayé àtijọ́. Not that those people that they just gave birth to hospital, not that they don't have battle, but their own is lesser than those people of olden days. But mo gbàdúrà lówùrọ̀ yìí, But I pray this morning, gbogbo covenant òkùnkùn náà ayé rẹ̀ Ọlọ́run máa bàjẹ́. every evil covenant over your life, the Lord will destroy it. Gbogbo covenant ikú àti ṣàòkú nínú ayé rẹ̀ Olúwa máa bàjẹ́. Every covenant of grave, the Lord will destroy them in your life in the name of Jesus. Gbogbo covenant àyànmọ́ ọ̀tá látọ̀dọ̀ rẹ nínú ayé rẹ Ọlọ́run máa bàjẹ́. Every strange covenant from friends, the Lord will destroy them in the name of Jesus. Gbogbo covenant obìnrin tó o fẹ́ fẹ́, ọkùnrin tó o fẹ́ fẹ́ tẹ̀tẹ̀lẹ̀ tẹ́ẹ̀dẹ̀ fẹ́ra mọ́ tó dẹ̀ ń já ológun, Ọlọ́run máa sọ dasán lówùrọ̀ ẹ̀. Every strange covenant from the friend, from the husband or the wife that you want to get married to, but now you don't marry to that person, the Lord will destroy them in the name of Jesus. Gbogbo covenant ọ̀tá àmì burúkú tán ti fi sí wa lára lójú oorun lójú àlá Ọlọ́run máa bàjẹ́. Every strange covenant of the evil man that have been placed upon every one of us, the Lord will destroy them in the name of Jesus. Ìdí ẹ̀ta sọ pé òwúrọ̀ yìí á jẹ́ onírúurú májẹ̀mú. That is why we said this morning is going to be general covenant. And a ó fi parí tọ́pìkì lénìí. Is the one that we use to end the program today. Torí pé a wà nínú àwẹ̀ 30 days wa fasting and prayer. Because we are into our fasting and prayer for
30 days. So yẹn náà a tún máa gba onírúurú àdúrà. And we are still going to pray a kind of prayer in that section. So tó bá wà lórí Facebook page mi tàbí WhatsApp a ti send àwọn program yẹn bá ṣe máa ṣe ó ti wà ń bẹ̀. We have segment all the program on Facebook and all these places. So gbogbo àwọn followers yẹn sọ ẹ jẹ́ ká fi sí ọkàn ká mọ̀ bá ṣe máa gba àwọn àdúrà yẹn a máa send ẹsẹ̀ lórí WhatsApp wa. And let's have it in mind how we are going to pray it and start to follow it up. Ṣùgbọ́n lówùúrọ̀ yìí. But this morning, a fẹ́ bà gbogbo májẹ̀mú ọ̀tá jẹ́ lórí ayé we wa. want to break all the covenant of the enemy over our lives. Ọ̀pọ̀lọpọ̀ ti gbé ọ̀dọ̀ èèyàn rí. There are people that have lived with someone before. Bóyá ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá ẹ. Maybe from your elderly brother. Àbúrò ìyá ẹ. From your younger ones. Ọ̀rẹ́ ẹ. From your friends. Àbí ẹlòmíì. Or other people. Ṣùgbọ́n o ò mọ nǹkan tó ṣe ní kọ̀kọ̀. You don't know what that person is doing secretly. Ìgbà tó o bá sí nílé. When you are not at home. A mú fọ́tò ẹ. They will took your photo. A mú aṣọ ẹ. They will took your clothes. A mú bọ́tọ̀ ẹ. They will took your shoe. A mú lọ sí ibi ilé àwọn ìka ènìyàn. And took it to a evil people. A wá tún dá padà. And he will return it. Ìgbà tó bá wọ bàtà yẹn padà. And when you put it on. Ìgbà tó bá wọṣọ yẹn padà. When you wear that cloth again. A wá tí ọ sínú májẹ̀mú burúkú. It will push you to evil covenants. Ó lè jẹ́ àwọn nǹkan burúkú ló wọ́n máa ṣe ìságọ́ ara ẹ̀. Then evil thing will now start to happen in your physical body. Ó lè jẹ́ àṣedànù. It might be wastefulness. Ẹlòmíì ó lè ṣiṣẹ́ kò ní ṣàkójọ. A lot of people they might work and work and work but yet nothing to gather. Gbogbo àwọn nǹkan yẹn pátápátá ló jẹ́ májẹ̀mú. All these things were all covenants. So tó bá dẹ̀ ti wọ̀ ó parí nìyẹn. And once you enter it, that's all. A wá di ègún sínú ayé wa. They will now become a curse to our lives. Ẹlòmíì. Many people. A pa onírúurú nǹkan, a pa adìyẹ, a pa ẹran, a pa oríṣiríṣi. They will kill fowl, they will kill animal and all kind of animals. O ní mọ̀ nǹkan tó ń ṣe sọdún. And they not that they were celebrating, you don't know what they were doing. Kò sí kankan tó ń ṣe. You don't know what they were doing. A kàn lè pa náà ni. They just kill it. Ẹlòmíì á ní òun ṣe birthday. Some will say I'm doing birthday. A wá parọ́ wọn kankan. I will just lie to add to the thing. A wá fi ẹ̀jẹ̀ kan tó ń pa yẹn, a wá fi lọ ṣe iṣẹ́ burúkú lẹ́yìn. I will now use the blood of that animal to go and do evil work. Gbogbo àwọn tó bá dẹ̀ jẹ àṣẹ oúnjẹ yẹn. And those people that ate from that animal. Ó tún wọnú májẹ̀mú burúkú. And he lured them into covenants. Gbogbo àwa tá a bá ti wà nínú ipò bẹ́ẹ̀ lówùrọ̀ yìí. As many that are in such things this morning. Lórúkọ Jésù, Ọlọ́run máa bàjàgà yẹn jẹ́. The Lord will break all those yokes in Jesus' name. Májẹ̀mú burúkú Ọlọ́run máa bàjẹ́. The Lord will break all those evil yokes in Jesus' name. Ibùn kan báyọ̀ ó tún wá mistake tó pa àyàn rí. Maybe by mistake you have killed somebody. Tàbí mọ́tò ẹ ó ti fi pa àyàn rí. Or you have used your car to kill somebody. Tó máa mú ọmọ wọnú májẹ̀mú burúkú. And he has lured you to evil covenants. Lówùrọ̀ yìí Ọlọ́run máa dáríjì ọ. This morning the Lord will forgive you. Lówùrọ̀ lórúkọ Jésù Kristi Ọlọ́run máa ṣe tẹ̀ láṣẹ pé. The Lord will perfect all that concerns you. Gbogbo májẹ̀mú yẹn Ọlọ́run máa bàjẹ́. All these evil covenants the Lord will destroy them. Lórúkọ Jésù Ọlọ́run máa bà májẹ̀mú yẹn jẹ́. The Lord will destroy it in Jesus' name. So what am I saying? Kí ni mò ń sọ? That evil covenant. Májẹ̀mú búburú. In your life. Nínú ayé rẹ. In my life. Nínú ayé mi. Shall be broken today in Jesus' name. Yóò fọ́ lówó ẹ lórúkọ Jésù. They shall be broken today in the name of Jesus. Yóò fọ́ lórúkọ Jésù. Any covenant of incision. Nípa májẹ̀mú ti gbẹ́rẹ́. Any covenant at birth. Nípa májẹ̀mú nípa ìbí. Any covenant that was made with the devil or not. Májẹ̀mú èyí tó ti dá pẹ̀lú èṣù. Today this morning it shall be broken in the name of Jesus. Lówó Ọlọ́run yóò bà gbogbo rẹ̀ jẹ́. When your mother about to conceive you. Nígbà tí ìyá rẹ tó lóyún rẹ. Maybe it delay. Ó pẹ́ díẹ̀. I went somewhere. Ó wá lọ sí ibì kan. They took concussion rituals. Wọ́n wá mú àwọn àṣejẹ papọ̀. And then they put your blood inside. Wọ́n wá fi ẹ̀jẹ̀ pẹ̀lú rẹ̀. And then when your mother drank it. Nígbà tí ìyá rẹ sì mú. And then it gave back to you. Ó wá bí ọ. There's a covenant elsewhere. Májẹ̀mú kan bẹ níbì kan. So that's why if you dream you see yourself in your hometown village. Ìdí nìyẹn tó bá ti sùn wá lálàá wá rí ara rẹ ní abúlé. That's why you see
Animal is pursuing you in the dream. Ìdí nìyẹn tó ṣe rí ẹranko tó ń lé ẹ lójú oorun. Snake will be pursuing you. Ejò máa lé ọ. Lion will be pursuing you. Àkìnìún yóò máa lé ọ. And the dog will be pursuing you. Ajá yóò máa lé ọ. Cat will be pursuing you. Olóńgbò yóò máa lé ọ. It seems they have used the blood of one of that animal to do sacrifice because of you. Ìyẹn ni pé wọ́n ti lo ẹ̀jẹ̀ àwọn ẹranko kọ̀ọ̀kan yìí wọ́n ti lò láti fi ṣe májẹ̀mú pẹ̀lú rẹ. I'm telling you, all trust covenants have been broken today in the name of Jesus. Mo sọ fún ẹ gbogbo májẹ̀mú náà a ó bàjẹ́ lówùúrọ̀ lórúkọ Jésù. We are talking about general covenant now. À ń sọ̀rọ̀ nípa májẹ̀mú gbogbogbò. It's not ordinary blood covenant. Kò ń ṣe májẹ̀mú ti ẹ̀jẹ̀ nìkan. I told you before, Mo sọ fún ẹ tẹ́lẹ̀. I'm a twins. Mo sọ fún ẹ pé ìbejì ni mí. I and my twin sister, Èmi àti ìkejì mi. when we are very young, A jẹ́ ọmọ kékeré. and our mother we just kill fowl. Ìyá wa yóò dẹ̀ pa adìẹ. They will not use live, oh. Wọn ò ní lo ọ̀bẹ o. They just act it out like that, Wọ́n kàn máa dédé fa orí rẹ̀ tú. and they use the blood, Wọ́n máa lo ẹ̀jẹ̀ rẹ̀. and then we taste it. A máa fi sẹ́nu. Àwọn àti pé à ń ṣe ọdún méjì. They were celebrating the Ọdún méjì. twins. Hallelujah. Amen. The twins festival Ọdún ìbejì in our town. ní ìlú wa. All over Yoruba land. Ní gbogbo ìgbèríko ní Yorùbá. Everywhere. Ní gbogbo ibi pátá. We don't know that all sorts of things that are doing there is a covenant. A mọ̀ pé àwọn nǹkan tó ń ṣe nígbà wọ̀nyí pé májẹ̀mú ni wọ́n. But when I received Christ, Ṣùgbọ́n nígbà tí mo gba Jésù. I started to be breaking the covenant. Mo bẹ̀rẹ̀ sí ní máa ba àwọn májẹ̀mú náà jẹ́. It's a very, very, very great warrior prayer. Ó jẹ́ àdúrà tó le gan-an. Before we could get out of such a thing. Kó tó di pé Olúwa yọ wá nínú rẹ̀. And I and my twin sister. Èmi àti ìbejì mi. So face a lot of challenges, a lot of war. A dojúkọ ohun púpọ̀ tó le. Upon the children, Lórí àwọn ọmọ. the family, Lórí ẹbí. the work, Lórí iṣẹ́. and everything. Ní gbogbo ọ̀nà. Because that covenant of the blood. Nítorí májẹ̀mú ti ẹ̀jẹ̀ náà. Covenant of Orisabeji. A covenant of the twins idol. Hallelujah. Amen. So every towns afar off towns, they are celebrating it. A ní gbogbo àwọn ìgbèríko àwọn ìlú wọ́n máa ń ṣe eléyìí. They are still doing it today. Wọ́n sì máa ń ṣe títí di òní. Your own will not be a Orisabeji. Tìrẹ ó lè má jẹ́ ti òrìṣà bèjì. It may be ọ̀kan láwọn. Ó lè jẹ́ ti ọ̀kan láwọn. It may be anything. Ó lè jẹ́ ohunkóhun. Hallelujah. Amen. So we have entered one covenant or the other. Ṣùgbọ́n a ti wọ májẹ̀mú kan àti ìkejì. That covenant has been broken this morning in the name of Jesus. Májẹ̀mú náà yóò bàjẹ́ lórúkọ Jésù. I don't know the kind of covenant that you get yourself involved. Èmi ò mọ májẹ̀mú èyí tó ti wọ̀. But this morning, Ṣùgbọ́n lówùrọ̀ this hour, ní wákàtí. God will break it. Ọlọ́run á fọ́. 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 In the name of Jesus. Lórúkọ Jésù. In the name of Jesus. Lórúkọ Jésù. So I want you to get ready. Mo fẹ́ kó gbáradì. For those who have been joining us for this program this morning, Àwọn tó tún máa tún darapọ̀ mọ́ wa lówùúrọ̀ I yìí. would that we watch this program later Àtiwọ́ tó dẹ̀ tún máa tún wò ó On- ní ẹ̀yìn ìsìn náà. on YouTube or Facebook. Lórí YouTube àti Facebook. I want you to pray this prayer that I'm about to pray very well. Mo fẹ́ kó gba àwọn àdúrà yìí tá a máa gbà lówùúrọ̀ And the Lord will dáradára. answer you speedily in the name of Jesus. Ọlọ́run yóò sì dá Ọlọ́run lórúkọ Your Jésù. prayers have been answered today in the name of Àdúrà rẹ yóò Jesus. sì gbà lórúkọ Jésù. General covenant. Májẹ̀mú gbogbogbò. General covenant. Májẹ̀mú gbogbogbò. Many people, Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. they will ask you, Wọ́n máa béèrè lọ́wọ́ rẹ. what kind of a kind of a system that you get yourself involved, or what you love most, Àwọn kan máa béèrè lọ́wọ́ rẹ pé kí ni nǹkan tó fẹ́ràn jù? and then you mention it, Wàá wá sọ nǹkan náà. and they will make that thing to go contrary to your life, Wọ́n máa jẹ́ kí kinní yẹn wọ́n máa fi yọ ayé rẹ lẹ́nu. because they have already entered to the covenant with you. Nítorí pé wọ́n ti wọ májẹ̀mú pẹ̀lú rẹ. Many people, through your husband, you get yourself involved in a covenant, Ọ̀pọ̀lọpọ̀ nípa ìyàwó wọn wọ́n wọnú májẹ̀mú kan. and then through the husband and wife, you get yourself involved in a covenant, Nípa ọkọ àti aya wọ́n wọ májẹ̀mú kan pẹ̀lú. and then through your girlfriend, your man friend,
your boyfriend, you get yourself involved in an evil covenant. Nípa ọ̀rọ̀ ọkùnrin àti ọ̀rẹ́bìnrin ó wọ inú májẹ̀mú kan náà pẹ̀lú. I told you before, never do it. It's not good. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé má ṣe ṣe torí pé kò dára. You take a blade, O mú abẹ, you cut yourself, o fi yára rẹ, and your girlfriend cut herself, àti ẹnìkejì náà ó sì yára rẹ̀. and then the blood come out. Ẹ̀jẹ̀ sì jáde. You mix it together. Wọ́n dà papọ̀. You taste it, you taste it. Wọ́n fi sẹ́nu, ẹni náà fi sẹ́nu. Say that I will not marry another person. Ó wá sọ pé mi ò ní fẹ́ ẹlòmíràn o. I will not marry another man. Mi ò ní fẹ́ ọkùnrin mìíràn. It's a lie. Irọ́ ni. When at times call, Ìgbà mìíràn nǹkan máa ṣẹlẹ̀. you will marry another person. Wàá fẹ́ ẹlòmíràn. The covenant I've already made with the lady, Májẹ̀mú èyí tó ti bá obìnrin náà dá. it will bounce back. Ó máa ṣiṣẹ́ lòdì sí ọ. If you get your matrimonial, that you will not have any issue, any children at all. O lè wá ti fẹ́ ọkọ tàbí aya tán kó má wá sí ọmọ. So that is why what is affecting all of us today. Ìdí nìyẹn tó ṣe ń dààmú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí. Many people Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. in the land they build their house, Ní ilẹ̀ tí wọ́n kọ́ ilé wọn sí. they've already killed one person in that land. Àwọn ti pa ẹnìkan sí orí ilẹ̀ yẹn. But when you build the house on the land, you buy it. Nígbà tó kọ́ ilé rẹ síbẹ̀, ó rà á ni. It's not your fault, Kò ń ṣe ẹjọ́ rẹ. but you just buy it. Ó kọ̀ rà á. That blood of the person they killed on that land will be avenged of you. Ẹ̀jẹ̀ ẹni náà èyí tí a ti pa sórí ilẹ̀ yẹn tá a ta sílẹ̀ lórí ibẹ̀, ó máa ṣe ìgbẹ̀san, kégbe fún ìgbẹ̀san lórí rẹ. So that is why we bring a lot of good amount of money into that house. You don't know how you will spend it. You just go like that. Ìdí nìyẹn tí wàá ṣe gbé owó wá sílé náà, owó náà ó sì máa lọ bẹ́ẹ̀, ò ní mọ bó ṣe ná. So that's why you have children. You just be burying your children, your wife, or this in the new house. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni wàá ní ọmọ, wàá rẹ̀ pé ọmọ náà ó kàn gbé wọn sí, wọ́n ń ṣe àìsàn nígbà gbogbo. So that's the covenant they made with the land. Ìyẹn ni pé májẹ̀mú tí wọ́n bá ilẹ̀ náà dá. I pray this morning. Mo gbàdúrà lówùrọ̀ yìí. Any covenant Gbogbo májẹ̀mú kí májẹ̀mú made èyí tá a ti dá in the land that you bought with your own money lórí ilẹ̀ èyí tí o fi owó rẹ rà and is going contrary to your life, tó sì ń ṣiṣẹ́ lòdì sí ayé rẹ this morning lówùrọ̀ yìí. the covenant will be destroyed in Jesus' name. Májẹ̀mú náà bàjẹ́ lórúkọ Jésù. The covenant will be destroyed in the name of Jesus. Májẹ̀mú náà bàjẹ́ lórúkọ Jésù. Many people, Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn they buy a car, wọ́n máa ra mọ́tò, they buy vehicle wọ́n máa ra mọ́tò without knowing that they have used that vehicle to kill someone. láì mọ̀ pé wọ́n ti fi mọ́tò náà wọ́n ti fi pa ènìyàn. And the innocent person will buy the car. Ẹni tí ó dẹ̀ mọ̀ nǹkan ó máa ra mọ́tò náà. And the blood of innocent soul will be offended of that person that bought the car. Ẹ̀jẹ̀ ẹni náà èyí tá a ti fi mọ́tò náà pa ó máa kégbe fún ìgbẹ̀san lórí ayé ẹni náà. Someone make a narration. Ẹnìkan He make a narration. ó ṣe àlàyé kan. He said that person was a crook man, forward or this thing. Ó ní ẹni náà ó jẹ́ 419, ó dẹ̀ jẹ́ oníwàyó. And then when the time that the person was repented, Nígbà tí ẹni náà wá ronúpìwàdà. so repenting of his sin. Àtó ronúpìwàdà kúrò nínú àwọn iṣẹ́ ibi rẹ̀. He was being told that go and sell all your blogging that will make with a good coin money. Àwọn wá sọ fún pé lọ ta gbogbo àwọn ohun gbogbo ìní rẹ̀ èyí tó fi jìbìtì kó jọ. He said that he bought the car out. Ó wá mú ọkọ̀ náà jáde. He sold the car that worth like 150,000 then. Pé ọkọ̀ náà èyí tó tó bí 150,000. Or 250,000. Tàbí 250,000. I said someone said, well, we want to buy 25,000. Ó wá ní pé òun fẹ́ ẹnìkan fẹ́ rà ní 25,000. He said, ìfàlélẹ̀. Pé this one is just. He quickly paid the money. Then ó dẹ̀ tètè sanwó náà. He said next the following week. Ó wá ní pé ọ̀sẹ̀ tó ń bọ̀. As the person was driving the car. Ẹni náà ó wá ń wa ọkọ̀ náà lọ. Because God is serving a fire outbreak. Bẹ́ẹ̀ náà ni iná sì ṣẹyọ lójijì. He said he consumed the person that bought it. Ó jó ẹni tó rà á. All the children that is taken to school. Àwọn ọmọ tó ń gbé lọ sí ilé ìwé. He said that fire destroyed the whole family and the car. Iná náà ó sì jó gbogbo ẹbí náà. Without knowing that the covenant of the blood. Láì mọ̀ pé májẹ̀mú ti ẹ̀jẹ̀. Of that car. Lórí mọ́tò náà. Many people dey buy house.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ra ilé. The covenant of the blood of people is in the house. Àmájẹ̀mú ẹ̀jẹ̀ ó wà lórí ilé náà. When they bought the house, started dipping in the house. Nígbà tí wọ́n ra ilé náà, wọ́n dẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní máa gbé ibẹ̀. The house will collapse. Ilé náà á sì And wó. will kill the entire family. Á sì pa gbogbo ìdílé náà. Pray today. Gbogbo àdúrà lónìí. Every covenant, Gbogbo májẹ̀mú kí májẹ̀mú. power of covenant, Gbogbo agbára that májẹ̀mú. to get yourself involved, Èyí tó ti dàpọ̀ that mọ́. I get myself Èyí tí mo involved, ti dàpọ̀ mọ́. today Lónìí, is have destroyed. Olúwa yóò bàjẹ́. Is have destroyed. Olúwa bàjẹ́. Is have destroyed. Olúwa bàjẹ́. In the name of Jesus. In the name of Jesus. In the name of Lórúkọ Jesus. Jésù. Do you wait now till that covenant will kill you? Ṣé wàá dúró títí májẹ̀mú náà á fi ṣẹ́gun rẹ? You won't wait now till that covenant will be killing you, killing your children. Ṣé wàá dúró títí májẹ̀mú náà yóò fi pa ọ́? If you don't want it now, Tí o ò bá fẹ́, stand up on your feet. dìde dúró lórí ẹsẹ̀ rẹ. Stand up on your feet. Dìde dúró lórí Say ẹsẹ̀ rẹ. unto God, Sọ fún Ọlọ́run, evil covenant, májẹ̀mú búburú, power of evil covenant agbára májẹ̀mú in my lórí life, ayé mi. destroy, Bàjẹ́, break, bàjẹ́, destroy, bàjẹ́, break. bàjẹ́. Oh, yes, God. Májẹ̀mú burúkú nínú ayé mi, májẹ̀mí in the name of Jesus. Gbogbo májẹ̀mú sọ́ di asán, gbogbo májẹ̀mú ọ̀tá, gbogbo májẹ̀mú gbogbo májẹ̀mú tí kì í ṣe Ọlọ́run, mo fọ́ dànù lówùrọ̀ yìí. Pẹ̀lú agbára bí dá ayé àti ọ̀run, ó yá mo fọ́ dànù. Gbogbo májẹ̀mú tó lòdì, ó yá mo fọ́ dànù. Mo sọ́ di asán, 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 mo sọ́ di asán. In the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus. Jésù Olúwa wa, Jésù Olúwa wa, yóò yí padà, yóò yí padà, májẹ̀mú tó lòdì bàbá yí padà. Àdá yóò yé padà, májẹ̀mú tó lòdì Yóò yí padà, yóò yí padà, májẹ̀mú tó lòdì bàbá yí padà. Àdá yóò yé padà, májẹ̀mú tó lòdì. Yóò yí padà, yóò yí padà, májẹ̀mú tó lòdì bàbá yí padà. Àdá yóò yé padà, májẹ̀mú tó lòdì. Yóò yí padà, yóò yí padà, májẹ̀mú tó lòdì bàbá yí padà. Àdá yóò yé padà, májẹ̀mú tó lòdì. Jésù Olúwa wa, Amen. Jésù Olúwa wa, Amen. sọ fún Ọlọ́run, Therefore, májẹ̀mú tó lòdì sí ayé mi, say covenant that is against my life, májẹ̀mú tó lòdì sí iṣẹ́ mi, covenant that is against my work, májẹ̀mú tó jẹ́ kí n máa ṣe àṣetì, covenant that make me to work in vain, tó fẹ́ sọ mí dẹrú ẹgbẹ́ mi, that want me to be a slave, májẹ̀mú tó fẹ́ pa mí lójijì, covenant that want to kill me suddenly, májẹ̀mú tó fẹ́ fi kú ọmọ bá mi jà, covenant that want to affect me with my children, májẹ̀mú tó fẹ́ kú fún ikú ọkọ bá mi jà. covenant that want to destroy my husband. Lówùrọ̀ yìí, This morning, bà májẹ̀mú náà jẹ́. say destroy. Ó yá sọ́dà dùà, sọ́dà dùà, sọ́dà dùà, sọ́dà dùà. Ó yá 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 sọ́dà dùà. Ìdálé mọ̀ jùsọ̀. Gbogbo májẹ̀mú, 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 gbogbo májẹ̀mú. Ó yá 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 yá. Mo bàjẹ́. Májẹ̀mú tó fẹ́ gbọ́ ọmọ, tó fẹ́ gba aya, tó fẹ́ gba iṣẹ́, tó fẹ́ gborí ilé mi. Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́ lórúkọ Jésù. Jésù Olúwa wa, sọ fún Ọlọ́run,
Tell God. májẹ̀mú ibi tí mo ti gbé rí. Say evil covenant of the house that I've lived before. májẹ̀mú ọ̀dọ̀ rẹ tí mo ti gbé rí. Evil covenant of the friend I've lived with. májẹ̀mú ọ̀dọ̀ àwọn èèyàn tí mo ti gbé rí. Evil covenant of the people that I've lived with. sọ́ọ̀sì lòdì sí ayé mi. That they done against my life. ọwọ́ májẹ̀mú náà. Say you that evil covenant. Olúwa gé dànù. Say be broken. Olúwa bàjẹ́. Be broken out. sọ́dà sán. àdúrà. In the name of Jesus, I break the covenant. The covenant of prayer that I live with God. I destroy it in the name of Jesus. I break the covenant in the name of Jesus. I break the covenant in the name of Jesus. I break the covenant in the name of Jesus. Every covenant. Oh yeah, in the name of Jesus. In the name of Jesus. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Wọ́n wà ní prógámù kan lọ́jọ́ kan. I was in a program one day. Wọ́n bá kọjú sí màdámù kan. Then I faced one woman. Wọ́n ní ta ló promise tó o mú ṣẹ. Say who is that person that you promise and you don't fulfill it? Kí ló dé tó pé o máa ń sọ fún yẹn pé o máa ń ṣe láti ọ̀dẹ̀ ní í ṣe. Say why do you always promise and you will not fulfill it? Ogun ẹ̀ ń jà ọ́. Say that problem is affecting you. Covenant ni ó sọ fún yẹn pé báà ló máa ṣe òdẹ̀ ṣe mọ́. Because it's a covenant you promise that person and you did not fulfill it. Wọ́n ní a ti mú orúkọ ẹ lọ sí inú ìpàdé. And they have took your name to the coven. Ọ̀rẹ́ ti sọ ọ́ di ẹ̀dá nulẹ̀. And they have wreck you down. Ọba rò ó mo ní ìkan kékeré ló dẹ̀ sọ fún ẹ nìyẹn. And you just promise that person little thing. Ìgbà tó gẹ́ẹ̀tì. I did not remember. Àwọn tó promise yìí mi mọ̀ wọ́n tán. Say I have promised a lot of people, I don't remember them again. Bá tẹ̀síwájú pẹ̀lú ẹ̀mí àwọn wòlíì. Then I proceed with the spirit of prophets. Mo ní kí ló promise ọmọ yẹn tó o ṣe. Say what do you promise your child and you do not do it? Ọmọ kékeré kí ló promise ọmọ kékeré. Say your little child and you do not tó o dẹ̀ ṣe. And you not fulfill it. Rántí. Then she now remembered. Wọ́n ní ọjọ́ kan òun jáde lọ. Say one day he went out. Ọmọ bá ń sọkún. Say and the child was crying. Wọ́n bá sọ fún ọmọ yẹn. Say and he promised. Ṣé wàá ti ń bọ̀ máa ra bisikíìtì? Say when I'm coming I will buy you biscuit. Mo ní sọ rà. Say do you bought it? Ó lóun rà. She said no. Bisikíìtì bá fúnra lọ́mọ ẹ ti bà ayé ẹ̀ jẹ́. Because of 5 naira biscuit that child destroy her life. Ìgbà tó dé. Then when she returned. Ọmọ yẹn rẹ̀ sọ́ọ̀dì pé kó fún un kó fi lé lọ́wọ́ kó bá fún. The child expects to receive the biscuit from her. So alágbára ọmọdé lọmọ tó bí yẹn. And that child is a powerful one. Ìwọ ìyá tó ń promise ọmọ ẹ̀ pé ó máa ra bisikíìtì fún tó ò níra fún. Are you mother that you always promise your child and you not buy that thing? Àwọn ọmọ tàdé ń bí ń sìn ọmọ kọ̀ǹpútà ni wọ́n. And those children that were give birth now they have brain. A máa rántí, a máa ní rántí. They will remember. A máa bí ẹ. And they will ask you, come to ask you. Junior, kẹ́kẹ́kẹ́kẹ́ bisikíìtì wo nìyẹn? Say Junior, shut up. What kind of biscuit you are talking about? Mo ti ra búrẹ́dì. Say I bought bread. Mo ra kerosene. I buy Mo ra kinní kan. kerosene and this. Ìyá ìbọn tí wọ́n máa kà nìyẹn o. And that's how you list them. Kò sí kan tó máa ṣe. And you will not buy it. Ìyá mi. There are some ọmọ ẹ ti mọ̀ pé promise àfi ìyá ni. There are some children that they know their mother has promised and failed mother. Àwọn ọmọ mi ti mọ̀ bàbá wọn pé promise àfi bàbá ni. And there are some children that they know their father has promised and failed father. Ọlọ́run yọ pa ọmọ ẹ̀sìn nínú ẹgbẹ́. Thank God that your children are not in the evil. Tọ́wọ́ ẹ̀ bá wà nínú ẹgbẹ́. If your children belong to evil society, you have destroyed your life. So ọba mọ ìyá wọn sọ pé wọ́n máa ra bisikíìtì. There are some mother bisikíìtì lásán kì í sásọ. Biscuit, not clothes. Wọ́n tẹ̀ já ẹ̀ wálẹ̀. And they brought that woman down. Mo ní kí á sìn kó tètè lọ sí. Say now you have to go and buy the biscuits. So tó bá jẹ́ wọ nínú ìyá bẹ́ẹ̀. If you are a kind of pákẹ́tì mẹ́wàá ló máa rà pákẹ́tì mẹ́wàá. You are going to buy pákẹ́tì pálí bisikíìtì mẹ́wàá ló máa lọ rà. You are going to buy it in pack. Dákunjọ má bínú ṣá máa jẹ́ Just be eating it. ṣá máa jẹ́. You be eating it. Ẹlòmíràn sọ pé ó máa ra sọ fún ọmọ kò ní rà. And there are some people that will promise their children clothes and they will not buy it. Ọmọ tó bá ti gbé first position. When you carry that first position. Ọmọ àwa struggle àwa ka gbogbo ìwé ayé ìtàn. Then that child will struggle and struggle. Àwa gbé first. And then will become first. A sọ pé mọ́mí ẹ̀ ti gbàgbé dáadé ẹ̀ ti gbàgbé. Say mommy dad you have forgotten.
Àyàsọ́kọ́ rẹ̀ kí n tó san wáìkì ẹ̀. Say before I pay your wife's Eh. money, Owó jáàmbù. you jams money. Ìranìyá ẹ̀ máa kàjọ. Say then it will be listed there. Tó bá dẹ̀jà lágbára ọmọ ni. If the powerful Torí one, o ti promise ẹ̀. because you are promised in or Yorùbá ní promise is a debt tàbí. Yorùbá ní pé ẹ̀rí gbèsè ni. Ọlọ́run gan Bible lòdì sí. God is against it. Ó ní ó sàn ju ká má jẹ́jẹ́. Say it is better not to vow Yòókù ká jẹ́jẹ́ ká má múṣẹ lọ. and to promise and not to fulfill. Bẹ́ẹ̀ máa sọ má jẹ́ kí pásọ̀ kankan ti kú ti sí Ọlọ́run. Don't allow any pastor to push you to some errors. Ìyá máa fún Ọlọ́run ní 100,000. Say, who is that person that will give God 100,000? Tọ́lá fọlọ́run ní kinní kan. Who is that person that will give such money to God? Kì í ṣe pé kò dáa. Not that it's not good. Ṣùgbọ́n tó wáyé kó máa rówó yẹn tán tó ò rówó san. And if you think that you are going to pay that money but you couldn't, Sáré ti pè ọ́ síwájú ọ̀tá tó ti pray fún ọ. and they call you to altar and they pray for you. Bọ́ọ̀ bá sanwó yẹn tó mọ̀ fi jáde láyé ò lè nísinmi. If you don't pay that money till you die, you will not have rest. Bó o bá tún kú ò ní dọ̀run. And when you die, you won't get to heaven. Àmọ̀ kan tó pè ní covenant. You don't know what is called májẹ̀mú. Ẹ rí i pé ìbàmí mi ní wá lára. Don't trouble us here. Wọ́n sọ pé owó kan bí kinní kan máa láti tètè jáde máa gbàdúrà fún yín. If I see that something is like going contrary, I will call you for to. Àmọ̀ kan tó pè ní covenant ni o jáde níwájú Ọlọ́run pé kan báyìí ló fẹ́ ṣe fún Ọlọ́run. You come out and you say you are going to do unto God this and this. O ò dẹ̀ ṣe mọ́. And you fail to do it. Jésù tó bá ti ṣe kíní yẹn fún mi. Say, Jesus Christ, when you did this thing to me, Màá dá owó yẹn sí méjì. say, I will divide the money into two, Màá gbé kan fún ọ. and I will give you one. Irọ́ ló ń pa ọ. It's a lie. Jésù tó bá ti ṣe kíní yẹn fún mi. Say, Jesus, when you did it, Tí n bá ti lè bí láyọ̀. Tí mo bí láyọ̀. I can deliver slave safely. Ọlọ́run o, Oh God, màá pín ilé mi sí méjì, màá kó kan fún aṣíṣọ́ my síwájú ọ̀pá. household, I'm going to divide it to two, then one to you, Tó wá bímọ yẹn tán, and you give birth, you deliver safely, tó wá ṣe ẹ̀kan fún ọmọ yẹn. and you don't do that thing. Ìkíní ọmọ yẹn ó tún wọnú májẹ̀mú ègún. First, you have made that child to enter into a curse Ègún Ọlọ́run ni o, from God tó jẹ́ májẹ̀mú. that is covenant. Ìwọ gangan tó wá sọ kíní yẹn tó wá múṣẹ májẹ̀mú burúkú náà tó wà lórí ẹ̀. And you that now utter that thing, curse is upon you. Nǹkan tó bá ti mọ̀ pé o ò ní ṣe mọ́ wulẹ̀ sọ. Anything that you know that you will not be able Má to sọ o. do, don't say it. Nǹkan tó bá dé lágbára ẹ̀. And what you don't capable of, Ní lágbára ẹ̀, áàfù ni mo lágbára. say I'm only capable to do half. Ṣùgbọ́n tó bá dẹ̀ wọ́n á ní agbára láti ṣe ju nǹkan yẹn lọ kò sí problem. And if you now have power or capacity to do more than that, then no problem. Mo gbàdúrà I pray, Ọlọ́run mímọ́. God of the Holy Gbogbo Spirit, májẹ̀mú tá a ti fẹnu sọ every covenant that we have uttered through our mouth sí obìnrin, to a woman, sí ọkùnrin, to man, sí ìránṣẹ́ Ọlọ́run, to the man of God, sáwọn gan fúnra wa. to ourselves, Lórúkọ májẹ̀mú náà lówùrẹ́ Ọlọ́run kó bàjẹ́. God will destroy them in the name Ẹ of sọ fún Ọlọ́run ìdíje dó báyìí. Stand up and pray. Ẹ sọ fún Ọlọ́run. Tell God, Májẹ̀mú burúkú evil covenant tí mo dá that I've made tí ò dáa. that is not good, Tèmi náà máa ń pé kò dáa. that I know that is not good. Lówùrọ̀ yìí, This morning, bà májẹ̀mú náà jẹ́. say destroy them. Olúwa bàjẹ́. Destroy Olúwa sọ́dàdúrà. Sọ́dàdúrà. Every covenant Pray very well. that you have Anywhere that you are screaming now, pray very well. That covenant there, I break it in the name of Jesus Christ. I break the covenant in the name of Jesus. I break the covenant in the name of Jesus Christ. I break the covenant in the name of Jesus. I break the covenant in the name of Jesus. I break the covenant in the name of Jesus. I break the covenant in the name of Jesus. Májẹ̀mú Olúwa àbàjẹ́. Májẹ̀mú mo bàjẹ́. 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 In the name of Jesus. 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 Gbogbo májẹ̀mú Olúwa mo bàjẹ́ lọ ayé mi. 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 Jésù Olúwa wa. Amen. Jésù Olúwa wa. Amen. Olúwa májẹ̀mú ikú. Evil covenant of death, Ìṣẹ́ òkú
covenant of the grave tí ayé bá mi dá, that the world has made with tí mo me, báyé dá, that are made with the world, tí kú yẹn ń tẹ̀lé mi kiri and báyìí. the death is following me. Olúwa bàjẹ́, Father, destroy them. Jésù bàjẹ́, Jesus, destroy them. ẹ̀mọ́ bàjẹ́, Holy Spirit, destroy Ọlọ́run them. bàjẹ́. God, Ó yẹ sọ́dọ̀ dúrà. in the name of Gbogbo májẹ̀mú every tí mo dá, covenant of death ìyá that are made bàjẹ́ with lórúkọ Jésù Kristi. that are Ẹ̀mọ́ kò bàjẹ́, Jésù mo bàjẹ́, Olúwa mo bàjẹ́, Olúwa mo bàjẹ́, Olúwa mo bàjẹ́, Jésù mo bàjẹ́, ẹ̀mọ́ mo bàjẹ́. Ó yá. Gbogbo májẹ̀mú mo bàjẹ́, lórúkọ tí mo bàjẹ́, lórúkọ Jésù mo bàjẹ́, lórúkọ tí mo bàjẹ́, lórúkọ Jésù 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 mo bàjẹ́, bàjẹ́. Jésù Olúwa wa, májẹ̀mú tán mú mi wọnú rẹ̀. the covenant that they lure me with, Ṣé ìmọ̀ mọ̀ pé kú ló máa yọrí sí? and I don't know that it will resort to death, Tán fi kú yẹn, tán fi wá mi kiri. and they will pursue me with the spirit Tán of fi death, wọ́mọ̀ mi kiri. and to pursue my Tán fi children, wọ́kọ̀ mi kiri. to pursue my husband, Tán fi wáyà mi kiri. to pursue my Ó wife. lọ bàjẹ́. Father, destroy Jésù them. bàjẹ́. Gbogbo májẹ̀mú ìṣọ̀kú tí mo bá yè mí dá, tí ayé bá mi dá, Olúwa lórí ọmọ, lórí ẹ̀yà, bàjẹ́. Ẹ̀dá ni mo sọ, yọ bàjẹ́. Láyé mi, Olúwa bàjẹ́ láyé mi, Olúwa bàjẹ́ láyé mi, Jésù bàjẹ́ láyé mi, Olúwa bàjẹ́ láyé mi, Olúwa bàjẹ́ láyé mi. Jésù Olúwa wa, gbogbo májẹ̀mú ìbálòpọ̀, Every covenant of sex, obìnrin àjèjì, every strange woman, ọkùnrin àjèjì strange man, tó fẹ́ fa ikú sínú ayé mi I báyìí. want to bring death into my Ó yá mo life. bàjẹ́ báyìí, Father, ó destroy yá mo them. bàjẹ́ báyìí. Father, Ó yá sọ́dọ̀ àdúrà. Sexual covenant in my life. Sexual covenant. I destroy it. I in the name of Jesus. Olúwa bàjẹ́ lórúkọ Jésù. Olúwa bàjẹ́ lórúkọ Jésù. Olúwa bàjẹ́ lórúkọ Jésù. Májẹ̀mú burúkú Olúwa bàjẹ́. Májẹ̀mú burúkú Olúwa bàjẹ́. Májẹ̀mú burúkú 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 bàjẹ́. Mo bàjẹ́ lórúkọ Jésù. Mo bàjẹ́ lórúkọ Jésù. Mo bàjẹ́ lórúkọ Jésù. Jésù Olúwa wa, májẹ̀mú ìdílé bàbá mi, say covenant for my father's house, májẹ̀mú ìdílé ìyá mi, covenant for my mother's house, májẹ̀mú ayérayé evil covenant tó ń já àwọn ológun ọmọ bọ́, that always destroy the glorious child, tó máa ń pa àwọn ológun ọmọ that always kill the glorious ní children ìdílé mi, in my family, ìdílé bàbá mi, in my father's ìdílé family, ìyá mi. in my mother's family. Olúwa bàjẹ́, Father, destroy Jésù them. bàjẹ́, Jesus, ẹ má destroy them. bàjẹ́. Holy Spirit, Ó sọ́dọ̀ àdúrà.
Jésù Olúwa wa. Amen. Jésù Olúwa wa. A sọ fún Ọlọ́run. Oh, thank God. Májẹ̀mú tán mú mi wọ̀. Say the covenant that they lure me, Tèmi ò mọ̀. that don't know, Látọ̀dọ̀ ọ̀rẹ́. from friends, Látọ̀dọ̀ ẹbí. from family, Látọ̀dọ̀ ìyá. from mother, Látọ̀dọ̀ bàbá. from father, Èmi ò mọ̀ rárá mi ò mọ̀. and I don't know, I'm not aware. Ẹlòmíì ìyá ọmọ ìdí ló ń jẹ báyìí. There are a lot of people that they were suffering from the suffer of what they don't know about. Ìyá ẹ̀ ló wọnú májẹ̀mú yẹn. It's the mother that entered to the covenant Kò dẹ̀ mọ̀. and is not aware. Mo ti sọ fún wa rí. I've told her A lọ before. pray nílé kan We went to a house to pray lọ́dún díẹ̀ sẹ́yìn. some years back. Kò sí owó tán gbé dénú yẹn tó ní disappear. No amount of money that they took to that house that will not disappear. 200,000 100,000 wọ́n máa lọ. 200,000 will just disappear. Gbogbo àwọn tẹ́nàtì kó jáde tán. All the tenants they have packed out. Mo bá lọ gbàdúrà sílé yẹn. Then A lọ ṣe I deliverance. went there to conduct a deliverance. Òru la fi sí. It's for bidding of the night. Bá ṣe bẹ̀rẹ̀ àdúrà náà bá sí mi lójú. And when we start praying, then Bàbá yìí- God opened my eyes. Bá bẹ̀rẹ̀ sí ní àwọn èkúté ilé àwọn òkété. Then I now see all these moths. Àmì dẹ̀ di pé àmì ajẹ́nínú ní àwọn àmì yẹn. That is the mark of destruction. Mo bá tún rí o tún rí àwọn ẹran ńlá mi. Then I saw again big animal. Wọ́n á pe ẹni tó ní ilé yẹn. Then I called the owner of the house. Kí lẹ ṣe sí ìpìlẹ̀ ilé nígbà tẹ̀ So what is that you have done to this, the covenant, the foundation of this house? Ó ní ìgbà tí oúnjẹ tán gbọ́ tán fi ṣe foundation pé kò òun lọ sílé òun lọ gbọ́ oúnjẹ míì wá. Say when they prepare food for the when they want to do the foundation and the food is not enough, then he went out to prepare another one. Ó ní kóun tó dé wọ́n ti ṣe foundation wọ́n ti And before he returned, they have started to lay the foundation. òun kàn bá òun sáré pé wọ́n ti pa àgbò sílẹ̀. He just saw that they were killed a ram. So òun kàn ní pé wọ́n pa àgbò yẹn pé kán dẹ̀ máa sún kán lè fi dáná fún àwọn mẹ́ta àbí kán fi ṣe àsúnjẹ sí àwọn tó wà mẹ́ta wọ́n kún fún tútù wọn ò mọ̀ sá. And just to celebrate the laying of the foundation. Wọ́n kọ́lé dáadáa ó ṣe rí but ìgbà tí ìgbà tí ọkọ ẹ̀ tó kú. When the husband died, àṣẹ àgùntàn gba tán pa sílẹ̀ yẹn. that animal that was killed covenant ni. is a covenant. So ọdọọdún. Every year. Ó ní bàbá yẹn wá ń pa àgbò síbẹ̀. That father came to kill animal. Wọ́n ṣe Muslim o. They are not Muslim. Tí wọ́n ti pẹ́ wọ́n sọdún wọ́n ṣe Muslim. That was say maybe they were celebrating. Christian ni wọ́n. They were Christians. Ṣùgbọ́n gbọ́dọ̀ pa àgbò láti ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún májẹ̀mú ẹ̀ kó rìlé ẹ̀. And it's a must to kill a ram just to renew the covenant. Bàbá ti kú ìyàwó dẹ̀ mọ̀. And the father have died and the wife is not knew nothing about it. Ọdún kìíní ọdún kejì wọn pa àgbò wọn pa ọdún First year, second year, and they don't kill any ram. Ìkankan bẹ̀ sí ń bàjẹ́ nílé yẹn. Then everything started going down. Tí tẹ́nàtì bá kó wọnú ilé yẹn. If the tenant park in. Ó bá gbé mọ́tò ọbẹ̀. If they park in with car. Slippers ló máa fi rìn jáde. Then we walk out with slippers. Ìgbà tá a ṣe wá sí the deliverance. When we conduct deliverance. Tá a bà kíní yẹn jẹ́. Then we destroy the whole things. Ìkan tó ṣe wá padà. Then things now restored. Wọ́n á délé ìgbà tí mo rí ilé yẹn ó ti gbẹ̀nàgà ti pẹ̀lẹ́ so nǹkan tó pẹ̀lú agbára lọ́dún. Májẹ̀mú. That is covenant. Májẹ̀mú a máa ń sọ ilé di ahoro téèyàn ò ní mọ̀. Covenant will always make a house to become a desolate. Ilé tó ń gbé májẹ̀mú lè wà ń bẹ̀. A house that you live there might be covenant affecting. Ilẹ̀ tó rà májẹ̀mú lè wà ń bẹ̀. The land you bought, the covenant might be there. Ẹlòmíì ó ti ra lẹ́bọ̀ ó ti ń kọ́ o. There are some people they bought the land and they started building it. Ilẹ̀ kan náà ló máa rà tó máa ṣì rà. It's only one land that we bought and it would come evil. Á lè wá ta gbogbo ilé tó ti kọ́ àwọn máa ta jẹun torí ilẹ̀ tó rà ilẹ̀ tó dá. Then he will now sell out every house that you have built. Ó gbàdúrà. I pray. O ní sílẹ̀ rà. You will not mistakenly purchase a evil land. O ní sílé kọ́. You will not build a evil land. O ní sílé gbé. You will not stay in a evil house. Káwá ti mistake tá ti la ara ilẹ̀ tó yẹ ká rà. If by mistake you have purchased a evil land. A ti gbé ilé tó yẹ ká gbé. And you have lived in a strange house. Nípa gbá tí bẹ ní ẹ̀jẹ̀ Jésù. By the covenant in the blood of Jesus. Bó ṣe ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́ báyìí. As you are hearing the voice of Bó ṣe ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́ báyìí. As you are watching me right now. Àtọ̀ tó tún wò létà. And those people that Má jẹ̀múlẹ̀ lórúkọ Jésù. Ó yọ bàjẹ́ báyìí. Má jẹ̀mú náà ó yọ bàjẹ́ báyìí. Má jẹ̀mú náà ó yọ bàjẹ́ báyìí. Má jẹ̀mú ó yọ bàjẹ́ báyìí. In the name of Jesus. Ìwọ tó fẹ́ kí má jẹ̀mú yàbàdé tá àìsàn òsì lára ẹ̀.
àwọn aláìsàn ní ìjókòó. It's only the sick people that Lórúkọ always Jésù ò ní ṣàìsàn. You will not be sick in Jesus' name. Òjò tó rẹ̀ kò ní fa àìsàn sí ọ lára. The rain that is falling will not bring sickness to your life. Àwọn olè ọ̀lẹ tán jíjí jẹun tán lè gbà wọ́n ní mọ́ ìjí jòkó níbi àdúrà. Those people that cannot fast is only them that will be sick. Wọ́n ti jẹun yó. They have eaten. Wọ́n ò lè gbàwẹ̀ kán ba májẹ̀mú jẹ́. And they cannot fast to destroy evil covenants. Ẹni wọ́n jòkó náà sùn yùn. And they will just sit down. Hallelujah. Amen. Ìwọ tó ń wó mi yẹn mọ́ sùn o. You that you are watching me, those people. Àwọn tó wà lọ́dí táwọn lè máa sùn. Those people are the ear, they might. Gba ẹ má sùn rárá. But you don't sleep. Májẹ̀mú kan gbọ́dọ̀ bàjẹ́ nínú ayé lówùrọ̀ yìí. Straight covenant must be destroyed in your life. Ẹ sọ fún Ọlọ́run. Thank God. Ẹlòmíín tiẹ̀. Many people. Májẹ̀mú ọ̀mù tíì ni. The covenant of don't take tea. Yóò mọ̀ tọ̀ kiri ni bí ajá dìbò lugi. You will need to peace up and down. Hallelujah. Amen. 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 Hallelujah. Hallelujah. Ó fi ẹsẹ̀ lé ní ọ̀sẹ̀ gbàdúrà sọ pé májẹ̀mú tíì wà. Mi ní mu tíì mọ́. Rárá. Májẹ̀mú tíì. Mo fi ẹsẹ̀ lé ní o. It's just a joke. Bẹ́ẹ̀ ni wọ́n tó bá ti mu tíì yó. There are some people when they take Ṣọ́ọ̀ṣì báyìí yóò mọ̀ sùn ní. they just be sleeping and dozing. Tó bá ti gẹ gèlè báyìí. When they just put on Yóò lọ jókòó sí back seat ni. they will just sit at the back seat. Ara iwájú dẹ̀ ni. It's supposed to be in the Yóò wá máa ti ẹ̀mí orin sáwọn ìyá kan lọ́mọ tí wọ́n yóò ti wáyé. make people to sleep and sleep. Àwọn ìyá táwọn náà ní àdúrà táwọn lè gbàdúrà ẹ̀ tẹ́lẹ̀ náà. And those mother that they cannot pray, will just be dozing and sleep. Májẹ̀mú burúkú ni wọnú ayé rẹ̀. Evil covenant will not enter your life. In the name of Jesus. Amen. Májẹ̀mú ilẹ̀ tí mo ti ṣìrà. Say the evil covenant of the land that are bought, Ilé tí mo ti ṣìgbé. of the house that are lived. Ọlọ́run ẹ̀mí mímọ́. Oh God. Ó yá bá májẹ̀mú náà jẹ́ àdúrà. Májẹ̀mú ilé burúkú bàjẹ́ nínú ayé mi. Májẹ̀mú ilẹ̀ burúkú bàjẹ́ nínú ayé mi. Májẹ̀mú mọ́tò burúkú bàjẹ́ nínú ayé mi. Májẹ̀mú ajá burúkú bàjẹ́ nínú ayé mi. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Jésù bàjẹ́, Olúwa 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 bàjẹ́. In the name of Jesus. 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 Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Jésù Olúwa wa. Kò sí ìfà tó bẹ́ẹ̀. Kò sí ìfà ẹni wá fà òun wó fò. So those people that just seek for shifting, is seeking for evil things. Táìmù nígbà tí ọmọ mi wà ní Gbóbì. And when my child was in Bobi. Mọ́tò gbá ọmọ kan ọmọ Unilag ni. And there was one lady there from Unilag that motor hit her. Gbogbo ẹsẹ̀ méjèèjì ó cross ẹ̀mọ́ kọ́lífẹ̀tì àárín yẹn. Then her two legs was broken. Ẹsẹ̀ méjèèjì bá rún pẹ̀lú laptop tó gbé sẹ́yìn. And with the laptop, her leg was broken. Wọ́n bá gbé wá sí emergency ní Gbóbì. And they brought her to the emergency at Bobi. Ọmọ mi náà wà ní emergency. And my child was also at emergency. So to call the story short. Láti Gekun. Ọ̀rọ̀ Gbóbì ọ̀rọ̀ owó ni. Bobi is just all matter of all money. Àwọn ní kó lọ owó báyìí bàbá kó lè ṣe fún ẹ̀mí ọmọ yẹn. And they tell the father to look for money just to save the life of that. And they fún ní first aid ní Gbóbì. And they have gave that person the first aid. Bọ́ ọmọ yẹn wá ń jẹ́ ìrora tó lẹ́sẹ̀ méjì ti rún. Because of the pain, then the pain is increasing. Ọmọ lady, ọmọ yẹn very very beautiful lady. Bàbá yẹn wá dé. And the father came. Àwa kan jókòó síbi kan lọ́kàn dédé gbára dílẹ̀ ló ń yílẹ̀. They just rolling on the floor. Dádì kí ló ṣe yín ẹ káàmù kí ló ṣe yín Ọlọ́run máa ṣe. Say baba farabalẹ̀ the Lord will do it. Òyìnbó àbáyé pé Toyota Camry. Say that Toyota Camry. So tanta ní ó kéré jù bóyá 2 million or 1.5 million. And they said 2 million or 2.something million. So no, Ọlọ́run sọ pé ká má ra 100,000 ọ̀rẹ́ nira. Say he said that they come and buy it 100,000 but nobody available. Kó lè sáré kówó wá sí Gbóbì kọ́mọ bọ́ bá kú. Money to the Gbóbì. Ló bá ń ké. Try not to die. Then he started crying. Amen. Amen. Ṣùgbọ́n tẹ́nìkan bá wá kó 100,000 sílẹ̀. And if somebody that bring 100,000.
tó ra mọ́tò yẹn. and buy the car. Adé ò ti ra mọ́tò. Say, I buy car. Amen. Amen. Ẹ̀kú mọ́tò burúkú ló rà. Without knowing that it's an evil. Mọ́tò ẹni ikú àti ìsà òkú, ẹni tó wà nínú ikú lọ́wọ́. Somebody that is at the point of death. So kì í ṣe owó kan tó máa wá sọ́dọ̀ àná ènìyàn máa ń rà. Not all what they tell us about that you buy. Tó bá tó wà too cheap jù, ó nìkan nínú ó nìkan mi, dáadáa kẹ́ni kó jólè. If it was too cheap, that is there is something behind it. So ẹ ṣọ́ra fún kan rírà. Be careful of buying things. Ẹlòmíì wọ inú májẹ̀mú torí pé ó ra nǹkan lọ́jà. There are a lot of people that enter into the covenant because of what they purchase. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Tell God. Nǹkan tí mo ti rà. Say what I have purchased. Tó ti mí wọnú májẹ̀mú burúkú. And they have lured me to evil covenant. Tó bà ayé mi jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. And destroying my life. Májẹ̀mú bẹ́ẹ̀. Say such covenant. Lórí ohun tí mo rà yìí. Olúwa bàjẹ́. Jésù bàjẹ́. Ẹ má bàjẹ́. Ó yá sọ́dà ó yá sọ́dà gbogbo májẹ̀mú ohun tí mo rà. Olúwa ohun tí mo rà. Ní ìpàdé Olúwa bàjẹ́. Jésù bà májẹ̀mú náà jẹ́. Olúwa bà májẹ̀mú náà jẹ́. Olúwa bà májẹ̀mú náà jẹ́. Gbogbo ohun tí mo ti rà. Tí májẹ̀mú bẹ nínú rẹ̀. Olúwa bàjẹ́. Jésù bàjẹ́. Olúwa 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 bàjẹ́. Májẹ̀mú burúkú. Májẹ̀mú tí mo ti rà. Lórúkọ Jésù Olúwa bàjẹ́. Lábẹ́rẹ́ ẹ̀jẹ̀ Jésù Olúwa bàjẹ́. Lórúkọ Jésù Olúwa bàjẹ́. Lábẹ́rẹ́ Jésù Olúwa bàjẹ́. Lórúkọ Jésù Olúwa bàjẹ́. Lórúkọ Jésù Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Ẹ má bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Ẹ má bàjẹ́. Olúwa bàjẹ́. Jésù bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Ẹ má bàjẹ́. Olúwa bàjẹ́. Ìdáni ẹ mọ̀. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹnìkan súnmọ́ mi ní táìmù kan. And there's somebody that's so near to me. Ó ní kan ó yẹ kó fún yàn lówó kó ṣe gbogbo ẹ̀. Say he love to give things out. Ó yẹ kó fún mi lówó kó ṣe Okay, gbogbo ẹ̀. suppose you give me money. Ẹni yẹ kó fún mi lówó. You supposed to give me money. Kan. Wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà ní pé kí ló tó fi fún mi lówó. Then I started praying, why you not give me money? Ṣé Ọlọ́run bá sí mi lójú? Then the Lord opened my eyes. Ó wá rí ẹni yẹn. I saw that person. Ó wà ní ibi títì. It was Ẹgbẹ́ títì. at the side of the street. Mo wá rí mọ́tò kan. And I saw one car. Mo rí mọ́tò kan. I saw one car. So mo rí pé ẹni tó wà ní mọ́tò yẹn pé ìgbà tó wọ jáde. And the person that was inside that car, the person drive that person out. Bí pé ìgbà tó ń sẹ́ni léṣe bí kó pa ni bí kì í sá. Like the person that been wounded, then he dragged that person out. So mo wá rí pé wọ́n sí bùtù mọ́tò yẹn. Then he now opened the boot of that car. Wọ́n bá gbé owó yẹn, wọ́n bá gbé owó yẹn. And money was brought out. A kàn sí lójú padà ní. Then my eyes was closed again. Owó tó ní owó ẹ̀jẹ̀ ni. So that money is blood money. Ó pa ẹni tó wà nínú mọ́tò yẹn, ó gbówó nínú bùtù ẹ̀. He killed that person inside the car and now took that person's Kó má money. bàa jálábẹ̀ pín nínú ẹ̀jẹ̀ ènìyàn. So that not to be a partaker in that evil blood's body. Èmi Ọlọ́run ni ò jẹ́ kó fún ọmọ búlọ́ọ̀kù ẹ̀. Say Orí wo mọ it's kankan. I, the Lord, that block it not to give you money. Ẹlòmí lè súnmọ́ o. There are some people that are so near to you. Kò fún mi lówó kò sí kinní kan. Say, don't give me money, don't give me money. Sọ mọ ohun bó ṣe rí. You don't know how they get that money. Ló gbọ́dọ̀ fi gbàdúrà. That's why you need to pray. Ẹ̀bùn tí mo ti gbà. Evil gifts that are Tó kó bá ayé mi. that have destroyed my life. Ọlọ́run mọ bàjẹ́ lówùrọ̀ yìí. Father, destroy them now. Gbogbo ẹ̀bùn tí mo ti gbà. Every evil gift. Ẹni fún mi ní nǹkan. Those people that give me Ẹni fún mi láṣọ. those people that gave me Ẹni fún mi lóúnjẹ. that give me food. Sẹ́pẹ́ ẹ̀bùn burúkú ni. That is from evil gifts Tó bá ayé mi jẹ́. that destroy my life. Agbára ẹ̀bùn náà. Say power of that gift. Mo kú ti jẹ oúnjẹ náà. That I've earned Mo ti lo aṣọ náà. I've used the clothes. Mo ti náwó náà. I've spent the money. Ṣùgbọ́n ó yìí ń bá ayé rẹ̀ jagun dídì But sí. he's still fighting. Olúwa sọdá fún nínú ayé mi. Ó yá sódàdúrà. Lórúkọ Jésù. Gbogbo májẹ̀mú. Yóò yí padà. Májẹ̀mú tó lòdì bàbá yí padà o. Gbogbo májẹ̀mú òdì. Gbogbo májẹ̀mú òdì. Pẹ̀lú ayé mi, Olúwa bàjẹ́.
Jésù bàjẹ́, Olúwa bàjẹ́, ẹ má bàjẹ́, Olúwa bàjẹ́, Jésù bàjẹ́, Olúwa bàjẹ́, ẹ má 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 bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, ẹ má bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, in the name of Jesus, in the name of Jesus Christ. Jésù Olúwa wa, Jésù lọ wa, ó dá o, òjòlá mo wà ní májẹ̀mú tàbí mi tiẹ̀ wà ní májẹ̀mú kankan. Whether you am in covenant or I'm not in covenant. But mo mọ̀ yín pé ayé ń lé mi kiri. But I know that the world, the evil one, is pursuing after me. Lówùrọ̀ Ọlọ́run sọ ẹni ṣẹ́gun báyìí. The Lord will give you victory in Jesus' name. Ogun ènìyàn wo ní lé mi kiri? What is that evil that is pursuing you? Ogun apẹ́nipa wo ní lé mi kiri? What is the eye killer that is pursuing you? Ogun àìsàn wo ní lé mi kiri? What is the battle of sickness that is pursuing Ogun you? ikú wo ló lé mi kiri? What is the spirit of death that is pursuing you? Ogun gbèsè wo ló lé mi kiri? What is the spirit of death that is after Lówùrọ̀ you? yìí, This morning, Olúwa ṣẹ́ wọn lógun. Father, destroy Ẹ má them. ṣẹ́ wọn lógun. Father, Ó destroy yá them. sọ́dà síbà. Jésù Olúwa wa, májẹ̀mú ẹ̀jẹ̀ ìyá mi, Say covenant of the blood to my mother, májẹ̀mú ẹ̀jẹ̀ bàbá mi covenant of the blood to my father tó ń jà mí lógun that is destroy me lówùrọ̀ yìí. this morning. Flush it out. Say, Father, flush them out Kó fi mí ìrọ́pò. and replace with another Flush one. it out. Say, flush them Kó out fi mí ìrọ́pò. and replace with Ó yá another sọ́dà one. dúrà báyìí. Kó fi mí ìrọ́pò sínú ayé mi. Kó fi ẹ̀jẹ̀ Jésù ayé ayé mi. Fi ẹ̀jẹ̀ Jésù ayé mi. Fi ẹ̀jẹ̀ Jésù ayé mi. Ẹ̀jẹ̀ Jésù Olúwa wa, májẹ̀mú àmì burúkú Say, evil covenant of evil man tó jẹ́ kí n lóró le. that don't allow me to see the favor. Tí Ọlọ́run tó bá fi oore porí mi báyìí, And if they promise something with me kó tó dọjọ́ kejì, before the next day ó ti yí padà. and they have changed it again, Hallelujah. amen. Májẹ̀mú burúkú ni. It's the evil covenant. Májẹ̀mú promise and faith. Covenant of promise and faith. Bó wà níbi tí wọ́n ti ń ṣe ìnáwó, If you are in a place that they were celebrating something tí wọ́n ti ń ṣe ìyàwó, and they were doing marriage tí wọ́n sọ wọn lórúkọ and they were doing naming ceremony tó wà ní ṣọ́ọ̀ṣì and maybe in the church tàbí wà níbì kan, or at anywhere kọ́ máa pín gift báyìí. and they were sharing gifts Á dẹ̀ wọ́n máa fò, and they will pass by afẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́, and they will give the person next to that afẹ́ person tó wà lẹ́yìn ẹ̀, and the person at the back òun dẹ̀ jókòó síwájú, and I sit at the front wọn ò ní rí. and they will not see that person. Májẹ̀mú promise and faith nìyẹn. It's a covenant of promise and faith. Bó wà níbi tí wọ́n ti ń ṣe ìgbéyàwó, When is in the place that they were doing tá marriage ń pín oúnjẹ, tá ń pín ráìsì, and they were serving rice àwọn máa gbé gbáwájú ẹ̀ báyìí. and they will just bypass that person. Ẹni wà lọ́tún á rí gbà. The person by the right will receive. Tó wá ti kan tọ́ni tẹ̀lé oúnjẹ máa ń tán. And when it get to that person turn, Gbàdúrà dáadáa o. pray very well. Bó o bá gbàdúrà dáadáa, If you don't pray very o well, tún máa transfer sórí ọmọ rẹ. the thing will transfer to your O children. transfer sórí ìyàwó rẹ. It will transfer to your wife. O transfer sórí ọkọ rẹ. It will transfer to your Ẹ husband. gbàdúrà. Pray. Májẹ̀mú promise and faith. Every covenant of promise and faith. Májẹ̀mú promise and faith. Covenant of promise Ó and faith. yá bàá jẹ́ nínú ayé mi àgbà. Covenant of
promise and faith. Májẹ̀mú promise and faith. Ayé mi, bàjẹ́ lónìí. Lórí mo bàjẹ́ láyé mi. Nígbà mo bàjẹ́, gbogbo májẹ̀mú promise and faith. Mo bàjẹ́ lórúkọ Jésù. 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 Oya. Oya. Májẹ̀mú promise and faith. Mo bàjẹ́ lórúkọ Jésù. Mo bàjẹ́ lórúkọ Jésù. Promise and faith. Oya mo bá májẹ̀mú náà jẹ́. Oya mo bàjẹ́. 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 Gbogbo májẹ̀mú promise and faith láyé mi. Mo bàjẹ́ láyé mi. Mo bàjẹ́ láyé mi. Mo bàjẹ́ láyé mi. Májẹ̀mú promise and faith. Mo bàjẹ́ láyé mi. In the name of Jesus Christ. Jésù Olúwa wa. Májẹ̀mú òkú nínú ayé mi. Say covenant of death. Bàjẹ́. Destroy. Àwọn òkú tó ti kú. The dead people. Ni wọ́n máa ń rí. You always see them. Májẹ̀mú àwọn òkú ni. It's a covenant of death. Gbogbo májẹ̀mú àwọn òkú nínú ayé The mi. covenant of death in my life. Òkú ìdílé bàbá mi. Covenant with my father's house. Òkú ìdílé ìyá mi. Covenant of my mother's Òkú house. àwọn ọ̀rẹ́ mi tó ti Covenant of the friends that tí mò ń died. lálàá rí I lójoojúmọ́. always dream of. Tó mú fàsẹ́yìn bá ayé mi. I'm bringing back. Májẹ̀mú to my náà. life. Covenant. Ọlọ́run sọ́dá sàdúrà. Mo sọ di asán. Mo sọ di asán lórúkọ Jésù. Mo sọ di asán lórúkọ Jésù. Mo sọ di asán. Májẹ̀mú òkú. Májẹ̀mú àwọn òkú. Májẹ̀mú àwọn òkú. Májẹ̀mú àwọn òkú. Májẹ̀mú àwọn òkú. Májẹ̀mú sọ di asán lónìí. Nínú ajé mo lọ sọ di asán. Lórúkọ Jésù ló sọ di asán. Lábùkárẹ̀ ló sọ di asán. Lórúkọ Jésù ló sọ di asán. Lábùkárẹ̀ ló sọ di asán. Lórúkọ Jésù ló sọ di asán. In the name of Jesus. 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 Mo bàjẹ́. Mo sọ dasán. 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 In the name of Jesus. Jésù Olúwa wa. Májẹ̀mú òrìṣà ìlú mi. The covenant of the idol of my house. Òrìṣà ìdílé mi. Covenant of the idol of my Tá a máa ń house. sìn lọ́dọọdún. That will always worship every Tó ń year. ba ayé mi jẹ́ lọ́wọ́lọ́wọ́ It báyìí. destroy my life now. Ọlọ́run ẹ̀mí mọ́. Say Father. Májẹ̀mú náà. Say Kúrò nínú ayé mi. covenant. Destroy my life. Kúrò nínú ayé mi. Disappear. Kúrò nínú ayé mi. Out of my Ó life. yá sọ ọ́ dàdúrà. Yọ májẹ̀mú tí mi. Májẹ̀mú tí mi. Májẹ̀mú òrìṣà ìdílé. Ìdílé bàbá ìdílé ìyá. Mo bàjẹ́ lórúkọ Jésù. In the name of Jesus. I destroy it in that mission. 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 Wọ́n jẹ mọ́tò gbẹ́. Wọ́n jẹ mọ́tò gbà. Mo bàjẹ́ lórí ayé mi. Mo bàjẹ́ lórí ìdílé mi. Mo bàjẹ́ lórí ọmọ mi. Mo bàjẹ́ lórí ajá mi. Lórúkọ Jésù ló bàjẹ́. Lábàá tí ló bàjẹ́. Lórúkọ Jésù bàjẹ́. Lórúkọ Jésù bàjẹ́. Lábàá tí ló bàjẹ́. Lórúkọ Jésù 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 bàjẹ́. In the name of Jesus. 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 Jésù Olúwa wa. Amen. Yá gbàdúrà. Pray. Májẹ̀mú tí ó tó ọjọ́ ikú mi ní ìlú mi. Say covenant that is expecting the day of my death in our village. Májẹ̀mú tí ó tó ọjọ́ ikú mi ní ìlú mi. The covenant that is expecting the day of death on my village. Olúwa. Say Lord. Májẹ̀mú náà. That covenant. Kó bàjẹ́ lórí ayé mi. Destroy it now. Kó padà sórí wọn. And let it backfire. Májẹ̀mú kó yẹ kó padà sórí wọn. Say let the covenant of death backfire. Ẹni retí kó sí ikú mi. Whosoever that is expecting my come. Ní ìlú tí wọ́n gbé bí mi. In the place in the town that I was Bà májẹ̀mú náà jẹ́. destroy that covenant. Májẹ̀mú náà. That Kó covenant. padà sórí ẹni tó Let ṣe. it back down. Kó padà sórí wọn. Let it Ó yá àdúrà.
gbogbo májẹ̀mú tó lè ti ọjọ́ ikú mi tó lè ti kó sí mi nílùú ká gbé bí mi nílùú bàbá mi nílùú ìyá mi ká gbé bí mi ká májẹ̀mú náà jẹ lọ bá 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 májẹ̀mú náà jẹ olùyà kàjẹ lórúkọ Jésù lọ bá májẹ̀mú náà jẹ ní àdúgbò rẹ jẹ Jésù lọ bá májẹ̀mú náà jẹ lórúkọ Jésù lọ bá májẹ̀mú náà jẹ lórúkọ lọ bá májẹ̀mú náà jẹ lórúkọ Jésù lọ bá májẹ̀mú náà jẹ ní àdúgbò rẹ lọ bá májẹ̀mú náà jẹ in the name of Jesus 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 in the name of Jesus. Jésù Olúwa wa májẹ̀mú tó ti fa éèjì mi dá májẹ̀mú ikú. The covenant that I made with my age. Pé kò sí bóyá ṣe bó bá pé 30 years yóò kú. Say when he get to 30 years, he will die. Ẹ̀yin àwọn ẹni bá pé 40 years yóò kú. Some people will say when he get to 40 years. Ẹ̀yin tó bá pé 50 years yóò kú. Say some people when they clock 50 years. Ẹ̀yin tó bá pé 60 years yóò kú. Say some when they clock 60 years. Ọ̀ mẹ́sẹ̀ dárúkọ. They will not start to mention. Gbogbo ọdún tó bá ti jùlọ yẹ wọ́n dárúkọ ẹ̀ mọ́. So the age that you have passed, don't mention it again. Ṣùgbọ́n ọdún tó yẹ máa lò tí o ti lò. But the one that you are still going to use and you have not yet used it. Olùkọ́ rẹ̀ sì dárúkọ. Then is that one that you start to mention. Ìwọ́n tó ti pé 60 and 70 years. When you have clocked already 60 and 70. Wọ́n sọ pé má jẹ̀bi 40 years pé tó máa tó kún òkú. Don't say covenant of 40 years again. O ti kọjá. You have passed that one. Tó bá jẹ́ pé 40 years ni ó ń sìn. Well, when you are 40 years now. Ó ìkú 45 50 wọ́n ló wà ó bá májẹ̀mú yẹn jẹ́. Then you will pray the covenant of 45 and 50. Olúwa. Say Lord. Májẹ̀mú tó ti bá ọdún kan dá májẹ̀mú nínú ayé mi. Say the covenant that I have entered with my age. Tó jẹ́ májẹ̀mú ikú. And the covenant of lówùrọ̀ yìí Olúwa bàá jẹ́ àdúrà. Gbogbo májẹ̀mú ikú ayé mi. Gbogbo májẹ̀mú 60 years, 70 years, 80 years, 90 years, 100 years, 120 years. Olúwa bàá jẹ́ Jésù bàjẹ́ Jésù bàjẹ́. Gbogbo májẹ̀mú tó tún mú ọjọ́ lórí ayé mi. Lórúkọ Jésù kó bàjẹ́. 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 Bóyá bàjẹ́. Lórúkọ Jésù lọ bàjẹ́. Lórúkọ Jésù bàjẹ́. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Bóyá bàjẹ́ lórúkọ Jésù. Gbogbo májẹ̀mú ọjọ́. Gbogbo májẹ̀mú ọdún lórí ayé mi. Lórúkọ Jésù lọ bàjẹ́. Bí agbára lọ bàjẹ́. Lórúkọ Jésù lọ bàjẹ́. Bí agbára Jésù lọ bàjẹ́. Lórúkọ Jésù lọ bàjẹ́. Ìdàlẹ́ Jésù Olúwa wa májẹ̀mú wèrè nínú ayé mi. Say covenant of madness. Bó ṣe wò mẹ́ gbogbo májẹ̀mú wèrè. As you are watching me, covenant Olúwa of bàjẹ́ nínú ayé mi. madness. Destroy them now. Májẹ̀mú wèrè. Covenant of madness. Májẹ̀mú ìsínwín. Covenant of Olúwa madness. bàjẹ́ nínú ayé mi. Ó yá sọ́jà àdúrà. Gbogbo májẹ̀mú gángan gbogbo májẹ̀mú ayé mi gbogbo májẹ̀mú gángan gbogbo májẹ̀mú mi gbogbo májẹ̀mú mi gbogbo májẹ̀mú ayé mi gbogbo bàjẹ́ ní kárí mi sùn gbogbo bàjẹ́ Jésù Olúwa wa májẹ̀mú gbèsè májẹ̀mú gbèsè bàjẹ́ nínú ayé mi sọ di asán
pray. Àdúrà. In the name of Jésù Olúwa wa. Amen. Gbogbo májẹ̀mú gbọ́mọ gbè. The covenant of bury child alive. Gbogbo májẹ̀mú tó ní pé máa sin òkú ọmọ. Say every covenant that say I will bury my children. Gbogbo májẹ̀mú pé máa sin òkú ìyàwó. Say covenant that I will bury my wife. Gbogbo májẹ̀mú pé máa sin òkú ọkọ. Say covenant that I will bury Nínú ayé mi, my life. Olúwa bàájọ́ àdúrà. Bury my wife. I destroy it in the name of Jesus. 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 Jésù Olúwa wa. Amen. Prayer wa kò bí ẹyọ méjì ká tó máa lọ. Our prayer remain like true. Ẹ sọ fọ́lọ́run. Tell God. Májẹ̀mú òkùnkùn Say covenant of lórí darkness ìdílé mi, over my family, aya mi, over my wife, ọmọ mi, my children, bàbá mi, my ìyá mi, my dad, ìdílé mi, over my family, lápapọ̀. generally, Gbogbo májẹ̀mú òkùnkùn bẹ́ẹ̀ every covenant of darkness tá ti bá ayé dá that we are made tí àwa ò mọ̀, that we don't know, tí ìdílé mi ò mọ̀, that my family tí don't know, bàbá àti ìyá mi ò mọ̀ that nípa ẹ̀, my mother and my father don't tí know, ìyàwó wọn ò mọ̀ nípa that ẹ̀. my wife don't know. Ó lọ bá about. májẹ̀mú náà jẹ́. Father, destroy Bá májẹ̀mú náà that jẹ́. covenant. Ó yá, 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 gbogbo májẹ̀mú, gbogbo májẹ̀mú, gbogbo májẹ̀mú, gbogbo májẹ̀mú, gbogbo májẹ̀mú, ìdílé bàbá ìdílé ìyá mi, gbogbo májẹ̀mú ìyàwó mi, májẹ̀mú òkùnkùn, ó bàjẹ́ lórúkọ Jésù, ó bàjẹ́ lórúkọ Jésù, ìgbàgbé mo sọ, ó bàjẹ́ lórúkọ Jésù, gbogbo májẹ̀mú òkùnkùn lórí ọmọ, lórí aya, lórí ìyàwó mi, ó lọ bàjẹ́, Jésù bàjẹ́, ó lọ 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 bàjẹ́. Ó lọ bàjẹ́ lórúkọ Jésù, ó lọ bàjẹ́ in the name of Jesus. Jésù Olúwa wa, ẹ wá gbàdúrà yọkọ ẹ sí. Pray this one. Májẹ̀mú òkùnkùn, Say covenant of darkness, májẹ̀mú ọ̀tá covenant of the enemy ní ìlú kọ̀ọ̀kan in the states, ní orílẹ̀-èdè yìí, in this nation. ó lọ bàjẹ́. Father, destroy it. Májẹ̀mú òkùnkùn Covenant of ní darkness ìlú kọ̀ọ̀kan in every state àti lórílẹ̀-èdè yìí, and in this ó nation. lọ bàjẹ́. Father, destroy it. Májẹ̀mú ọ̀tá, Evil covenant of the enemy. májẹ̀mú òkùnkùn Covenant of lórílẹ̀-èdè darkness yìí, in this ó nation. lọ bàjẹ́. Àdúrà, àdúrà, àdúrà. Ìlànà ẹ̀mọ̀ sọ, májẹ̀mú kan. Májẹ̀mú ilé orúkọ Jésù lábẹ́ Jésù àbàjẹ́ orúkọ Jésù àbàjẹ́ bóyá bàjẹ́ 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 bóyá bóyá bàjẹ́ bóyá bàjẹ́ bóyá bàjẹ́ bóyá bàjẹ́ bóyá lẹ́mọ̀sọ̀ bàjẹ́ lórúkọ bóyá bàjẹ́ lórúkọ Jésù bóyá bàjẹ́ lórúkọ Jésù bóyá bàjẹ́ lórúkọ Jésù bàjẹ́ lórúkọ bóyá bàjẹ́ lórúkọ Jésù bàjẹ́ bóyá bàjẹ́ lórúkọ Jésù bóyá bàjẹ́ lórúkọ Jésù. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Anywhere that you are watching me now, although that will be watching it later, tell God, Lord, as I'm going now,
Let the sure protection of God be upon me. Jẹ́ kí ààbò Ọlọ́run kó wà lórí ayé mi. Break the covenant of death upon my life. Bà gbogbo májẹ̀mú òkú jẹ́ lórí ayé mi. Let sure protection of God be upon me Jẹ́ kí ààbò Ọlọ́run kó wà lórí ayé and mi. upon my family. Àti ẹbí. Oh, yes, sir, that's true about it. Májẹ̀mú ààbò Ọlọ́run ló dájú. Ọlọ́run ààbò, Ọlọ́run ààbò. Ọlọ́run ààbò ilẹ̀ Góṣẹ́nì. Ọlọ́run ààbò, Ọlọ́run ààbò. Ọlọ́run ààbò ilẹ̀ Góṣẹ́nì. Olúwa dáàbò bò mí. Jésù dáàbò bò mí. Olúwa dáàbò bò mí. In the name of Jesus. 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 Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Tẹ ọwọ́ ẹ̀ síwájú. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. Ẹ má gbọ́ ọpẹ́ wa. Ẹ má gba ẹ̀yìn wa. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. Ògo ni forúkọ Ọlọ́run. Ògo ni forúkọ Ọlọ́run. Adúpẹ́ fún ọwọ́ agbára. Adúpẹ́ fún wà láàyè rẹ lórí ayé wa. Lórí àwọn gbogbo májẹ̀mú ọ̀tá. Gbogbo májẹ̀mú òkùnkùn. Gbogbo májẹ̀mú oṣù àti àjẹ́. Gbogbo májẹ̀mú èmèrè. Gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀. Gbogbo májẹ̀mú ogún ìbí. Gbogbo májẹ̀mú ìlú. Gbogbo májẹ̀mú orílẹ̀-èdè. Adúpẹ́ tó pé Ọlọ́run ti bàjẹ́ nínú ayé wa lówùrọ̀ ẹ̀. Lórúkọ Jésù gba ọpẹ́ wa. Lórúkọ Jésù gba ẹ̀yìn wa. Lórúkọ Jésù gba ọpẹ́ wa. Lórúkọ Jésù gba ẹ̀yìn wa. Lórúkọ Jésù gba ọpẹ́ wa. Bí ó ṣe tẹ́wọ́ síwájú yìí sí gbogbo májẹ̀mú ọ̀tá kó bàjẹ́ lórí ayé rẹ̀. Bó ṣe wò mí lọ́wọ́ gbogbo májẹ̀mú ìjọba òkùnkùn kó bàjẹ́ nínú ayé rẹ̀. Gbogbo májẹ̀mú agbénipa. Gbogbo májẹ̀mú mùjẹ̀mùjẹ̀. Gbogbo májẹ̀mú jẹranjẹran. Gbogbo májẹ̀mú kidnapper lórí ayé rẹ̀ kó òjijì. Ó yẹ kó bàjẹ́ báyìí. Lórí ọmọ rẹ̀ májẹ̀mú náà kó bàjẹ́. Lórí aya rẹ̀ májẹ̀mú náà kó bàjẹ́. I decree by the power in the name of the Lord, every evil covenant, knowingly or unknowingly to you, consciously or unconsciously to you, today I destroy it in the name of Jesus. Amen. Covenant of untimely death, covenant of deaths, covenant of reset, covenant of poor, in the name of Jesus, that we call poverty, in the name of Jesus. I destroy it in the name of Jesus. Amen. I destroy your life in the name of Jesus. Amen. Every spirit of death that is following you, I destroy it in the name of Jesus. Amen. Every power of death that's following you, I destroy it in the name of Jesus. Amen. Every evil covenant that's monitoring your life, I destroy it in the name of Jesus. Amen. Every covenant of demons, every demonic covenant, every ancestral covenant, every foundational covenant, every blood covenant in your life, I destroy it in the name of Jesus. In your family, I destroy it in the name of Jesus. In the life of your children, I destroy it in the name of Jesus. In the life of your wife, I destroy it in the name of Jesus. In the life of your husband, I destroy it in the name of Jesus. Every evil covenant upon this nation, we cancel and destroy it in the name of Jesus. Amen. The Spirit of the Lord Jehovah shall be with you in the name of Jesus. Amen. The glory of God begin to shine your life in the name of Jesus. Amen. I pray this is the first Sunday. Any power that has signed against you as a blood sucker or eater of flesh, today before you, I cancel them in the name of Jesus. Amen. You live to succeed this month in the name of Jesus. Amen. You will not be a victim of any death or any circumstances or any incident or any accident in the name of Jesus. Amen. The Lord will secure your life in the name of Jesus. Amen. The Lord will spare your life in the name of Jesus. Amen. None of the bitter petals shall fall upon you in the name of Jesus. Amen. None of the sword of Gentiles shall fall upon you in the name of Jesus. Amen. The Lord will preserve you. Amen. The Lord will preserve you. Amen. The Lord will cover you. Amen. The Lord will cover you. Amen. In the name of Jesus. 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 Amen. So shall it be the name of the Father, Amen. The Son, Amen. And the Holy Spirit. Amen. Place that hand upon your head now. I release the power of God
upon your head now. Receive the power in the name of Jesus. Amen. Receive the power in the name of Jesus. Amen. Receive the power in the name of Jesus. Amen. Receive the power in the name of Jesus. Amen. The Lord will be with you. Amen. Every ill luck, I cancel it in Jesus' name. Amen. Every bad luck, I cancel in the name of Jesus. Amen. The Lord will take control. Amen. He will take absolute control. Amen. He will take absolute control. Amen. The love of situation and circumstances, it shall be well with you in Jesus' name. Amen. He shall be well with you in the name of Jesus. Amen. You will not die. Amen. You will not die. Amen. You will live. Amen. You will live. Amen. You will live. Amen. In the name of Amen. Jesus. Whosoever that wish you to die shall die. Amen. Who wanted to kill you shall be killed. Amen. Who want to suck the blood, it shall be sucked in the name of Jesus. Amen. Who want to bust you, that person shall be destroyed in the name of Jesus. Amen. Every evil agenda against you is cancelled in the name of Jesus. Amen. For this new month is cancelled in the name of Jesus. Amen. Every agenda of darkness against you is cancelled in the name of Jesus. Amen. Every agenda of darkness against your children is cancelled in the name of Jesus. Amen. Every agenda against you, both at home and abroad, all those people that are in the US, America, anywhere, or Nigeria, every will of devil concerning your life, I cancel it in Jesus' name. Amen. Go and possess your possession. Amen. Go and live in abundance. Amen. In the name of Jesus. Amen. Thank you because it's done. Thank you, Holy Spirit. Thank you, Father. In Jesus' mighty name, I have prayed. Amen. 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 Jesus. Clap for Jesus. Clap for Jesus. Amen. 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 Don't forget our program. Má gbàgbé àwọn prógámù wa. Our 30-day fasting and prayer Àwẹ̀ ọgbọ̀njọ́ ó lọ lọ́wọ́ is báyìí. in progress. Ó ń lọ lọ́wọ́ Every day lójoojúmọ́. we shall be coming to this auditorium A máa wá sínú gbọ̀ngàn yìí 5 to 7 láti aago 5 sí aago every 7 day, lójoojúmọ́ including Sunday. àti ọjọ́ ìsinmi pẹ̀lú. But that program will not come out live like this. Prógámù náà kò ní jáde ní gbogbo àgbáyé báyìí. But I will be giving you the message. Máa fún wa ní àwọn gbogbo ẹsẹẹsẹ. But our live program will be on every Sunday 8 o'clock like this. Ṣùgbọ́n prógámù rẹ̀ yìí ó máa wáyé ní ọjọ́jọ́ Sunday. And then every Tuesday 11 o'clock to 12. Àti ọjọ́ Tuesday 11. I pray as you are watching us, that Lord will bless you abundantly in the name of Jesus. Bó tún wò wá, Ọlọ́run yóò bùkún ẹ̀ lórúkọ And Jésù. as you begin to share this program, that watch it later, I pray that Lord will bless you in the name of Jesus. Àtẹ̀yìntẹ́ ó tún wò ó lẹ́yìn ìsìn náà, Olúwa yóò bùkún fún yín Your lórúkọ life Jésù. shall never be wasted in the name of Jesus. Ayé rẹ̀ ò ní ṣòfò lórúkọ Jésù. No one will waste your life in the name of Sẹ́ni Jesus. tó fa ayé rẹ̀ ṣòfò lórúkọ Jésù. I pray Gbàdúrà next week, ní ọ̀sẹ̀ tó ń bọ̀, let us meet ẹ ká tún pàdé at the same hour. ní wákàtí kan náà. I pray Mo gbàdúrà, God will continue Olúwa yóò tẹ̀síwájú to bless you láti máa bùkún ẹ as from today, láti wákàtí lọ henceforth, títí in Jesus' name. títí lórúkọ Amen. Jésù. Amen. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the name of Jesus. Hallelujah. God bless you Olúwa yóò and still